ẹ̀yin èèyàn mi ẹ káàbọ̀ ṣàlàáfíà ni mo bá yín. Ẹ jọ̀ọ́, ṣé èmi nìkan ni mo máa ń rí nǹkan kan? Ẹ jẹ́ á sọ. Ṣé èmi nìkan mo máa ń rí àbẹ́yìn náà máa ń rí? Mo máa ń sọ fáwọn èèyàn pé if you are listening to SOLAPE's show, you need therapy. I swear to God. Because number one, tell me how you go dey lie for show wey you go dey think say person like me no dey notice. Problem kan tí Lizzy ní ni pé Lizzy ò mọ̀rọ̀ pa. Èèyàn bíi tèmi ni tí bá ń parọ́ ó máa kọ́ mi lẹ́nu. Torí ẹ̀ mo máa sọ fún yín pé kí la mú wáyé kí la mú. Tí bá ń parọ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí ẹ máa mọ̀ pé ẹlẹ́yà tí mo ń parọ́. Tí bá fẹ́ múlẹ̀ ẹ máa mọ̀. Ẹ máa mọ̀ pé ẹlẹ́yà tí mo ń parọ́. Báwo ni Lizzy ṣe máa parọ́? Tó bá ń parọ́ bó ṣe wà yẹn, it's so obvious torí ọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn máa kọ lẹ́nu. Mo mọ Lizzy dé bẹ́ẹ̀ ni. Ṣé gbọ́ nǹkan tó sọ ọ́nù ṣó tó ṣe lánàá ṣá? Ó ní ọjọ́ kan òun wọ business class. Máa yẹn ò jókòó sáyé òun bọ̀ ó mọ̀ọ́mọ̀ wà jókòó tí òun nínú business class. Ẹ̀yin tẹ́ bá wọ business class dáadáa ẹ̀rí bó ní kálukú ṣe máa ń bọ̀ọ̀nù ní kálukú. Ó ní máa yẹn is a one influential person. Tí Lizzy bá ti fẹ́ kúkú story ó máa dàbẹ́ ni pé tí ọmọ kékeré bá fẹ́ sọ story ẹ máa rí àwọn kọ́kọ́ máa gbé fúnra kò ní straight lọ. Ó nígbà tó òun jókòó ní máa yẹn wá bá wọn pé òun láìkì bóun ṣe kọjú sí Ìyábọ̀ pé òun nìkan ní celebrity tí ò bẹ̀rù Ìyábọ̀. Ok, ìyẹn lọ bẹ́ẹ̀. Ó lóun tún sọ fún onímọ̀ yẹn tún sọ pé bóun ṣe wà yìí òun láì bóun ṣe ń dúró fáwọn celebrity àzáò. Ọ̀rọ̀ yìí dàbẹ̀ ni pé nígbà tí Auto Bola sọ pé kí lorúkọ máa yìí Dangote lọkọ òun ni bó ṣe rí létí mi nìyẹn. Èèyàn tó ń parọ́ mọ̀ pé rọ́ lòun pa. Àwa tó ń pa fún àwa náà mọ̀ pé rọ́ lòun pa. Ó ní èèyàn tí ò mọ̀ ẹ́ rí olúwa jókòó sẹ́gbẹ̀ẹ́ ó ní mo like bó ṣe fèsì Ìyábọ̀ Òjó mo like bó ṣe ń dúró fáwọn celebrity. Nígbà wo you have not even stand for anybody, you always bully them tó bá ti bá Ìyábọ̀ ṣe. Ṣé Lizzy ò understand nǹkan tó ń ṣe ni? Gbogbo bó ṣe pé òun stand for kí náà porúkọ ẹ̀ Naira Marley tó òun bully ẹ̀ ni. Why can't they come to you if you are really fighting for them? Why haven't they come to you? You are using them to fight, thereby pretending as if because you want them to deal with Ìyábọ̀ because ọmọ kò lè fi nǹkan kan ṣe Ìyábọ̀. That's why everybody that has problem with Ìyábọ̀, you will take them to your side so that o fẹ́ máa kó enemy jọ fún Ìyábọ̀. But àwọn yẹn mọ̀ pé bó ṣe wà yìí they are not listening to you, they don't care about you, they don't want to be affiliated with you because even yourself you are worse than that Ìyábọ̀. Bó ṣe wà yìí the way you have gone about the fight between you and Ìyábọ̀, it doesn't make sense to anybody. Àwọn yẹn lè ní issue pẹ̀lú Ìyábọ̀, but they will not go through this route. The way you have bullied your colleagues, you are bullying your colleagues. You bully your colleagues, you bully the influential people. Ṣé Davido tó ń sọ̀rọ̀ ẹ̀ sí ṣe bó bully ẹ̀ náà? Ó ní ẹ̀ ṣó yẹ kí Davido pé Ìyábọ̀ wá sí party ẹ̀? Ṣó yẹ kí Davido ní nǹkan kan ṣe pẹ̀lú Ìyábọ̀? Need you bully him? For everybody you see with Ìyábọ̀, you used to bully them. Kí ló ń ṣe ẹ́? Ó ní orí yàn ní mọ́tò nínú plane. Ó ní ìgbà tẹ́ni wá fẹ́ bọ́lẹ̀ olókàn sí hand luggage ẹ̀
ó fún ẹ ní envelope kan onígbà tó wá jáde síta dájúdájú ó ní orí escort tó wá pick ẹ nìyẹn ó lè jẹ́ pé ìgbà tá ẹ dé Nàìjíríà bí you are coming from another developed country you are going back to Nigeria onígbà tó dé Nàìjíríà orí escort ẹ nìyẹn orí pẹ́ nìyẹn go kéré inú ayé kíníkan ìgbà tó máa ṣe envelope olóò bá $20,000 nínú envelope ẹ jọ ṣé ẹni ẹ mọ̀ pé ò fẹ́ rí Lizzy inú plane Lizzy ṣó máa ń rò pé sórí ó lè múlẹ̀ fáwọn warriors bó sórí irú àwa mọ bó ṣe ń lọ ṣó mọ̀ pé àwọn yẹn ò dé airport rí tàbá sọ pé wọ́n fẹ́ wọ plane Lizzy, how can somebody give you $20,000 in $100 notes? Do you know how big a parcel of $10,000 is? Kì í ṣe pé ó tóbi lọ títí o. A $100 bill in $10,000 parcel. Ẹ wo bó ṣe máa wúwo nínú envelope. A $20 bill, a $20,000 bill in $100 parcel. Envelope yẹn ò ní lè close. Mi ò mọ̀ ẹ́ rí. O ò ṣe nǹkan kan fún mi. O ò tẹ̀ kí ń múlẹ̀ kékeré. Wà á lọ múlẹ̀ Ọlọ́run ó máa dà kéèyàn lówó lọ́wọ́. Àwọn kan dẹ̀ kò kíní ìjẹ. Expecting pé ìjọ kan èèyàn kan bọ̀ wá fáwọn parcel if they continue to listen to Ṣọlápé. Yes, those warriors. Nǹkan tó fi mú wọn mọ́lẹ̀ nìyẹn. They in their head now ọmọbìnrin yìí tó ń ṣe orí burúkú yìí wípé èèyàn kan náà bọ̀ ọjọ́ kan tó ń bá wọn fáwọn ní parcel yẹn thinking that is true. Why are you lying? Bó dẹ̀ ṣe sọ̀rọ̀ ẹni gbogbo ẹnu ẹ̀ ń gbọ́ wà á ti mọ̀ pé irọ́ ni bèbí ń pa. You will know. Mi ò mọ̀ ẹ́ rí nínú plane tí tó bá wọ business class wọ Emirates wọ Qatar wọ British tó bá ti wọ business class you will see how people burn each other. You will see how people burn each other. Ṣé bẹ́ẹ̀ lówó yẹn ṣe wá pọ̀ tó nínú hand luggage ẹ̀yin èèyàn mi èèyàn wá yọ $20,000 fún ẹ ṣó mọ̀ pé o máa meet ẹ nínú plane yẹn. Sometimes tí o bá ṣe pé mo ti rí ẹ nínú plane gbogbo ìgbà ẹ̀dẹ̀dẹ̀ kò tí ì ṣe Photoshop màá sọ pé bóyá o fly wípé because how can you lie like that? Màá wá gbé $20,000 àbí o gbọ́jà fẹ́ nìyẹn nínú plane tó sanwó ọjà ẹ̀ Ṣọlápé ṣó mọ̀ pé a ríra wa tán àbó o gbọ́jà fẹ́ nìyẹn nínú plane yẹn tẹ́ni yẹn fún ẹ lówó ọjà ẹ̀ because mi ìmọ̀ nǹkan tó lè ṣe fún yàn láyé èèyàn tó mọ̀ rí tó dẹ̀ gbé parcel $10,000 méjì tó dẹ̀ gbé fún pé because I saw you on Facebook tó ń ṣe pé fọmọpọmọ máa kú tó ń rẹ even if you don't fear Ìyábọ̀ Òjó that's your concern téèyàn bá ti fẹ́ fún $100 lẹ́ni yẹn yọ fún ẹ pé sister take tó dẹ̀ wá parọ́ pé $20,000 Ṣọlápé did you know the value of money? Did you know the value of money? I keep wondering to myself that how can you lie to people? Ṣé kò dẹ̀ jókòó kò dẹ̀ rí pé okay these people are vulnerable and you lie to them. You are letting them believe ọ̀rọ̀ ẹ̀dà bíi ọ̀rọ̀ àwọn pastor tó máa ń parọ́ fáwọn èèyàn pé ilé wà lọ́run tọ́dẹ̀ nǹkan mansion sí ayé tí ilé bá wà lọ́run kí ló dé táwọn ò ṣe dúró kí ló ń kọ́ mansion sáyé ọ̀run nílé àjò láyé. Bí ọ̀rọ̀ Ṣọlápé ṣe máa ń rí lójú mi nìyẹn kí ló dé táwọn pastor nǹkan mansion sáyé tí ilé bá wà lọ́run. She's using una head like mumu that una be telling you that o lè wọ plane kéèyàn kan fún ẹ ní $20,000 mi ò tí ì rí economy tẹ́nibọ́dì èèyàn tó mọ̀ rí. Ẹ jọ̀ọ́ ṣé bẹ́ẹ̀ náà ṣe ń ka owó yẹn lẹ̀
tó rí for the first time tó bá ti admire ẹ̀ èèyàn lè wà mí ò rò wọ́n fún Ṣọlápé ní anything because ó sọ pé ìwọ tó sọ pé ò láìkì nǹkan ọ̀fẹ́ ó wá gba nǹkan lọ́wọ́ stranger pẹ̀lú ìwọ tó ti mọ̀ pé ẹ máa gbọ́ o the same Ṣọlápé tó jẹ́ pé she's very careful of stranger téèyàn bá wá wálé ẹ rí bó ṣe máa ta kété nínú ilé ẹ̀ tí visitor bá wá wá bó ṣe máa ta kété ó ń ta kété gan fún z-dog o torí bó ṣe wà yẹn òun náà ó fojú fira ni èèyàn kan dẹ̀ ṣe hand luggage ó dẹ̀ gbé parcel fún ẹ nínú plane tó dẹ̀ mọ̀ pé anything can happen ó lóòótí ẹ̀ ṣí wọn ti gbà tó kúrò ní plane ló tó ṣe Lizzy èèyàn fún ẹ ní nǹkan ní plane nínú envelope $100 bill 20k times. Do you know how big that parcel will be? And you collected it without know what is inside. You tá a jọ mọ̀ láàrin ara wa Ṣọlápé o ṣe rọ́ọ̀sì mẹ́rin ṣé o ta drugs fẹ́ nìyẹn tẹ́niyẹn fún ẹ lówó ẹ̀ ni. You sell out. O ṣe deal kan nu play yẹn ni tó bá possible. Nítorí pé they said they like the way you are shaping for Ìyábọ̀ Òjó online. Who will tell you that I like that way of you attacking Ìyábọ̀ Òjó online? Tó ń gbé ọmọ ṣépè, tó ń gbé ọmọ ṣépè. Who will say that because you are cursing your colleagues and their children? Who will say that because you are shaping for innocent people online? That's what I like. Collect $20,000. You lie too much. Ibi tí mo ti ní problem pẹ̀lú ẹ. You lie too much. Number one, that is physically impossible. Mo máa ní $20,000 sínú báàgì mi. Màá sọ pé ìwọ mo fẹ́ fún. Okay, mo wá fẹ́ fún ẹ, mo fẹ́ wà generous tó. Mo lè fún ẹ ní $100. Bó ṣe máa ń mú irọ́ yẹn, èrò náà máa ń bà mí. Kò séyàn tó lè fún ẹ $5,000 gan láì mọ̀ ẹ́ rí, láì ṣe pé ẹjọ́ ní nǹkan tẹjọ́. Èló gan ni flight ticket business class yẹn tó wọ̀. Èèyàn tó lọ wọ business class tó lè ní $20,000 tó fẹ́ waste. Kí ló dé tó fi wọ private jet? Ṣebí $10,000 ló máa book a whole Challenger. With $20,000, you can book a whole plane tó bá ń lọ from one continent to another. $25,000 a whole kí ló ń pè private jet. Ìwọ nìkan ló máa wà nú ẹ̀. A person that is in business class, listen, you never said first class. Nínú plane your first class máa wà. But a person you both sat in business class that is not in first class will sit beside you and give you $20,000 for doing nothing that benefited the person. Ó lè ní ẹ o. Àwọn tó gbé ẹ ló lè wọ́n parọ́. Tí èèyàn bá ń parọ́, ó máa ṣe kí ni? Ó máa jalè. Ṣọlápé ó parọ́ jù, ó parọ́ kú. Mo ń béèrè question kan lọ́kàn mo ní kí ló dé tó jẹ́ pé olè ibi olè náà ti máa ń mú ẹ náà. Ó jí nǹkan. Ẹ̀yin èèyàn ro kíní náà. Ìwọ nìkan náà ló lọ sí ilé onílé tí mọ́tò sọnù mọ́jú. Ìwọ nìkan ló bá yàn kan ta mọ́tò tẹ́jọ́ gbà lọ́wọ́ ara yín. Ó lọ ra mọ́tò lọ́wọ́ àwọn ọmọ olè torí pé ó wà cheaper. Ìgbà tó máa gbá ẹ mú àṣẹ stolen car ni àbí stolen mi tiẹ̀ mọ̀ bí ẹni ò sanwó tó gbé ẹ sínú newspaper. Ìwọ yìí nìkan ló lọ sínú ìdùmọ̀tà. Kí ló dé pé bí olè ibẹ̀ náà ti máa ń bá ẹ. Ó jọ gàtẹ́ gò jọ gàtẹ́. Ó fẹsẹ̀ méjì tí ro gàtẹ́ ni. Wo adúrú lámbà tó máa ń múlẹ̀. Lizzy, Ọlọ́run máa ṣe nígbà wa náà máa jáde. Ṣé báwa ò bá ṣe dàbí warriors lélẹ̀ tá máa wò pé ó tọ́ ni o èèyàn kan máa fún ẹ ní. The process anybody máa fún anybody, a passenger will give a passenger something. Mi ò tẹ̀ rírí inú plane. Tí passenger bá fẹ́ fún yàn ní nǹkan, passenger lè fún cabin crew ní nǹkan tó bá wọn rà wá àbòwò àbí kíní kan torí service wọn dá. But you
But you, come on. It's unfair. Ó mọ̀ pé àwọn warriors yẹn, ó kàn ń, báwo mo ṣe máa sọ, ó kàn ń fún wọn ní hope that is not there. Ó kàn ń fún wọn ní fake reality. You know, when somebody look up to you, tell them the truth. Ó mọ̀ pé àwọn majority of àwọn warriors yẹn, poverty bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹṣu. They believe that ìwọ tó ò ní anything and you make it táwọn náà tó dẹ̀ ń sọ fún wọn pé torí pé o jára mọ́ṣẹ́ ni tó sọ the main nǹkan tó Lizzy, tell those your followers the reason tó fi lówó. Sórí ẹjẹ́ sọ kíní kan fún yín. Ìyá Màbúbú, ìyàwó Arẹjà yẹn, kó fọlẹ̀ ju bẹ́ẹ̀ lọ. Orí ilẹ̀ fífọ́ ló máa kú sí. Kò lè ní owó kankan. Lizzy, ó fi àṣírí ọlá ẹ hàn àwọn people wọ̀nyí pé nǹkan tó gbé dání tó ń tà kọ́ ló jẹ́ kó o ní gbogbo GBT ló jẹ́ kó o ní gbogbo nǹkan tó ní yẹn. But you are now telling people ẹ ṣiṣẹ́ kíní kan, àwọn yẹn náà máa kóṣẹ́ mọ́ra, mentor wa ni ó ń ṣiṣẹ́ dáadáa, everyday la máa rí tó máa ń ṣiṣẹ́. That is not what is sustaining you. Nǹkan tó ń sustain yẹn is different from what you are giving these people. That is why I have problem with you. That is where I have problem with you. You are Nigerian pastors will not be the same thing. Wọ́n kọ́ mega churches ayé. Wọ́n sọ fún yín pé ẹ má worry, ilé yín wà lọ́rùn. If the pastors know that ilé kan wà lọ́rùn, kí náà kọ́lé fún láyé ṣe kókó tí ẹ̀yọ́ kọ́ anything láyé. In fact, tó bá tẹ̀ máa kọ́ gan kó wà minimal. But look at the mega church. Tí àwọn pastor yín kọ́ lọ́wọ́lọ́wọ́. Eléyìí tó ti kọ́ àti eléyìí tó ń kọ́. Kò dẹ̀ sí nǹkan bá ní tìlẹ̀ nílé ayé. Àwọn tó sọ pé àwọn mọ Ọlọ́run ọba. Lizzy, the things you are doing is different from the things you're saying. That is why àwọn olórí burúkú ló kó jọ. Because at one point, ó yẹ káwọn warriors yẹn understand the kíní kan. How true? You have to question. Bó bá ṣe gbé fún yín, kọ́ ni kẹ́ ṣe máa gbà. You have to question things. In a situation whereby you do not question the reality given to you, there will always be problem. Lizzy doing a show doesn't mean that she's active. Iṣẹ́ tó ń ṣe kọ́lẹ̀ ń rí ni. Put 1 + 1 together. Okay, ó kọ́ mall. Ṣé aṣọ títà ló fi kọ́ mall? Aṣọ tó jẹ́ pé ojoojúmọ́ ló ń lu discount lé lórí. Ṣé bẹ́ẹ̀ náà ṣe ń raṣọ yẹn? Ṣé bẹ́ẹ̀ náà ṣe ń raṣọ? Okay, kó ta 1,000 pieces of that clothes. Kó tá a mọ̀ pé it's humanly impossible. Kó tẹ̀ ta 1,000 pieces. Ṣé 1,000 pieces yẹn náà fi ń kọ́ mall? The problem I have with you ni pé you don't do the math. This lady is a scam. Ṣé 1,000 pieces of fabric tó ń tà yẹn ló fi kọ́ mọ́ yẹn? Ó ní range àbò ní ká ti sọ pé G-Wagon. Do you know how much they sell G-Wagon? Ẹ Google ẹ wo estimation nǹkan tí Lizzy yìí tó ń tà. Ẹ wo time tó fi ń ṣiṣẹ́, ẹ wo time tó fi ń bá ti Ìyábọ̀ Òjó jẹ́ online. Where is the money? Bá a dẹ̀ ṣe mọ̀, ọ̀dàlà tí ò ṣiṣẹ́, Lizzy nìkan ni breadwinner nínú ilé yẹn. This is no shade. Ìbò ló ti ń rówó. Àwọn èèyàn tó ń gbá, àwọn èèyàn díẹ̀díẹ̀ tó ń gbá, ẹ rò pé lásán ló ń sọ fún yín pé kẹ́ máa mú 5 naira wá, kẹ́ wá máa dá owó ilẹ̀ sọ́wọ́.
bó ṣe ń gbà lọ́wọ́ yín tèrè tó ló ń sọ pé ká ẹ mú wálẹ̀ kan ẹ̀ lè ní. bó ṣe ń gbà tèrè before you know ó dàbẹ̀ ni pé kó lọ gba loan kan sọ pé every month oye tó máa fi dá padà lélẹ̀ oye tó fi ń dá padà yẹn tó wọ́n máa calculate ẹ̀ sí oye tó fi gba loan yẹn wàá rí pé ó pọ̀ ju loan tó gbà lọ. Do we not understand? Because lójú tí she has given you bẹ́ẹ̀ ṣe máa kú nìyẹn. Lies, you will die with lies. That's why I have problems with her. She will give you unrealistic reality. Nǹkan tí ò lè ṣẹlẹ̀ láíláí. Mo sọ fún yín pé how can somebody sit on social media Dangote gan Dangote tó jẹ́ the richest black man alive ṣé tó kò sórí social media kó sọ pé òun make owó. People Elon Musk gan the richest man ṣé tó kò sórí social media kó wá ṣe show lójoojúmọ́. Let the math. Nǹkan ló sọ fún yín pé torí pé òun ṣépè fún yàn she want to recruit you people kẹ́ máa bá ṣépè fún Ìyábọ̀ wípé àtẹ bá ṣépè fún Ìyábọ̀ tẹ bá wọnú play it go shock you. Bóyá wọ́n fún wèrè lẹ́sẹ̀ lẹ́nu gan nu play yẹn ní ta ló mọ̀ tó sọ pé wọ́n fún òun ní $20,000. The question I want you to always answer, how is that humanly possible? How is that humanly possible? This woman is just using reverse psychology on gullible people, claiming to them wípé wọ́n ṣèkà sí mi, victim mentality manipulation. Nǹkan tó ń ṣe sí Ìyábọ̀ ṣebí Ìyábọ̀ ló yẹ kó máa sunkún wípé Ìyábọ̀ did not see it ó máa kékeré jàre. Ìyábọ̀ ló ń ṣépè fún. Have you seen Ìyábọ̀ pẹ̀lú gbogbo nǹkan tó sọ pé Ìyábọ̀ ṣe fún ẹ̀? That Ìyábọ̀ is ṣépè for anybody's child, anybody's son, anybody's daughter, anybody's grandchild. Ṣé ti rí Ìyábọ̀ tó ṣe bẹ́ẹ̀ rí? You are doing the worst thing and you are still claiming the worst tó lè ṣe ní ayé ni pé kó ṣépè fọmọ èèyàn. And you are still claiming that Ìyábọ̀ ló ná ẹ lójoojúmọ́. See, you can know the truth. And this person can manipulate the truth right in front of you. Tó bá jẹ́ kó rí ẹ pé there are people like Lizzie, wọ́n pọ̀ jù. A lot of people, they are like Lizzie. Sórí ilé ayé is bó bá ṣe máa lówó sí ni bó bá ṣe máa dájú sí. Dájú tí mo dẹ̀ ọ̀dájú ló láyé náà. Dájú tí mo dẹ̀ ń sọ ni pé bó bá ṣe lè dájú láti fi ọ̀rọ̀ ẹ láti fi gba reality àwọn èèyàn. Ẹ wo mọ̀mọ́ tó sọ pé inú ìbàjẹ́ lòun ti ń jẹun. What's the difference between mọ̀mọ́ and Lizzie? Inú kí ni Lizzie ti ń jẹun? Lizzie has to ṣépè for Ìyábọ̀ Òjó and her children before she can sell aṣọ rádaràda kan. Because inú ẹ̀ ló máa sọ pé it's because they did something bad to me. How many years do you want to cry over that? The daughter is because it's Ìyábọ̀ Òjó's child. That's why I'm shaping for her. Is that a justification? Your colleagues in the industry, tẹ́ bá ti sọ pé Ìyábọ̀ ṣe kétí ẹ̀ ṣe bí nǹkan tó program yín nìyẹn. Ṣé gbogbo wọn nu industry náà ló ṣe? Nǹkan tó sọ pé Ìyábọ̀ ṣe fún òun ni pé Ìyábọ̀ dá sọ̀rọ̀ family o. Ṣé gbogbo wọn nínú industry ló dá sí ọ̀rọ̀ family ẹ̀ nígbà tí gbogbo kìíní ìṣẹ̀lẹ̀? Ṣé gbogbo wọn nu industry ló mọ̀ Fọlá ni?
Think. Mo fẹ́ kẹ́ understand ìkíní kan. Tẹ́ ẹ bá gba anything, ẹgbẹ́ ilé náà. This woman is lying to you guys. The woman is lying to you guys. She knows that she knows the truth, but she will manipulate the truth in front of you people. Sharon, again, to be here. Sharon ti pé ti ṣe show fún Mide Martins. Ó ní ṣe ra àwọn Mide Martins lọ́dọ̀ àwọn blackmailer. Do you see them with blackmailer? Do you see Mide Martins with shaking kan? Ó fi gbé wọn mọ́ra to buttress her own point. Ẹ jọ̀ọ́. Ṣé rí Mide Martins lọ́dọ̀ Ìyábọ̀? Mo rí Mide Martins pẹ̀lú Mọ́nímọ̀ o. Mo rí Mide Martins pẹ̀lú Fọlá o. Mo rí Mide Martins pẹ̀lú a lot of people. In fact, Fọlá nǹkan tó fẹ́ ṣe fíìmù pẹ̀lú Fúnkẹ́ Akíndélé very soon. Ó tún máa ṣe fíìmù pẹ̀lú Fúnkẹ́ Akíndélé very soon. I saw Mide Martins with all these people. Ibo ni Lizzy máa fojú sí. Ṣé rí ìṣòro tí Lizzy ní kò le tó bó ṣe ń gbé lórí social media. Ìṣòro tó ní, the problem she has with people is not that hard, it's not that deep. The way Lizzy ṣe ń ṣe kí ni bó ṣe ń portray ẹ̀. People relate regardless of they fight with you, they don't fight with you. Tẹ́lẹ̀ yóò bá bẹ́ẹ̀ ṣe, èèyàn míì máa bẹ́ẹ̀ ṣe náà. But Lizzy wants everybody to only ṣàṣàlèyàn. Ṣé ẹni tó bá ti ń sọ̀rọ̀? Ṣàṣàlèyàn tí mi ò fún lówó rí nínú Nollywood. Ṣé wọ́n tọrọ lọ́wọ́ ẹ̀? So because you have given them money, they should be helping you fight your battle. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tí ò ní bú wọn náà ni, ṣé ò ní bá tiwọn jẹ́ ni? They should be helping you ṣépè for innocent people. Every day, because you don't have rest. Every day, they should help you fight Lagbaja, they should help you fight Damedo, because you have paid them money. And these are people that are still active in the Nollywood. Nǹkan tó fi ń jẹun nìyẹn. If all of them help you fight Ìyábọ̀, nínú Nollywood náà gbogbo èèyàn ló ní kákọ́sì. Tó bá bá Ìyábọ̀ jà, àbí tó bá àwọn èèyàn tó wà nínú kákọ́sì Ìyábọ̀ jà, àwọn tó kù náà ò ní bẹ́ẹ̀ ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ tí Lizzy ò understand ni pé láàrin òun, Fúnkẹ́, Mercy, Tóyìn Abraham, Kudi risky girl, Kudi alágbo yẹn, àwọn kákọ́sì Ìyábọ̀ ni. Àwọn kákọ́sì ọmọ Ìbàdàn yẹn náà wà, which is different. Tó bá bá Ìyábọ̀ jà àbí tó bá bá Mercy jà, àwọn kákọ́sì Mercy yẹn, which is àwọn Ìyábọ̀ àǹkó yẹn, wọn ò ní báwọn náà ṣe. That is the law of life. That is the law of nature. Ìwọ ń sunkún lójoojúmọ́ pé wọ́n ya fọ́tò ọmọ ẹ̀ pẹ̀lú court case. Eléyìí tó ń ṣe fọ́mọ ọlọ́mọ ṣé kò wọ́ọ̀sì jù ẹ lọ? Ìwọ ń pariwo pé ọmọ kan máa kú torí pé wọ́n ya fọ́tò ọmọ ẹ̀ pẹ̀lú court case. Ṣé ìgbà tó ya fọ́tò ọmọ yẹn ṣé nǹkan kan ṣọmọ ẹ̀? Báwo ló ṣe wọ́n ṣépè pé ọmọ kan máa kú, ọ̀tá ọmọ kan máa kú, ọ̀tá ọmọ kékeré kan máa kú lójoojúmọ́? Abẹ́rẹ́ sọnù ẹ lọ gbé Ṣàngó. Ṣé Ṣàngó ò ti pọ̀ ju nǹkan tó sọnù lọ báyìí? You can have it. Kìdẹ́ ń ṣe Ìyábọ̀ ló ya fọ́tò yẹn. Ó ní wọ́n ní sùúrù kan mọ̀ ń dé. Kan tó ya fọ́tò yẹn, wọ́n wá pè é. Báwo lèèyàn tó fẹ́ wá lẹ court case? This is manipulate. Máa wá pe ọmọ ẹ pé kó máa bọ̀, òun fẹ́ ya fọ́tò ọmọ ẹ pẹ̀lú court case. Ṣé orí Àríkẹ́ tó mú ọmọdé láti school, sórí ẹ̀ burú ni tí ò yẹ kó mọ̀ pé òkè
There are people we don't know here. Let me take this daughter inside first. The way the daughter was staying there, Arike was talking, or somebody that is holding the girl was talking to somebody. Oh, yeah, come up. Okay, since we don't know who these people are, oh, yeah, keep mom on your wallet. We are not crying. Torí pé wọ́n ya fọ́tò ọmọ ẹ̀. Fọ́tò nìyẹn. Èèyàn kan wá rí ẹnu play wá sọ pé bó ṣe ń ṣépè pé ọ̀tọ̀ ọmọ kan máa kú, òun lòun láìkì jù. How is that possible? There are so many things wrong with you on human level. There are so many things. Don't share. Tó bá fi human eyes kó fi wò, ṣé wọ́n á pè nǹkan tó ń ṣe ò natural? Nǹkan tó ń ṣe ò natural. Ṣorí issue ìwà àtìyàbọ̀ is just a misunderstanding that could have been handled. But you already program your mind wípé anything no wọ́n fẹ́ mú ẹ wálẹ̀. If you see life like that, you can never have joy. Abínúwáyé. Wọ́n fẹ́ mú ẹ wálẹ̀ ni, wọ́n fẹ́ mú ẹ wálẹ̀. Ṣókè ló wà tẹ́lẹ̀ ni. The things that happen in Idumata, it should have been resolved. Torí èmi náà sọ bẹ́ẹ̀, àwọn èèyàn kan sọ bẹ́ẹ̀ pé ṣé reverse transfer kò yẹ kó le tó yẹn náà? Ṣé rò pé àwọn ará Idumata yẹn, ṣé rò pé wọ́n stupid ni? Pẹ̀lú pé o jẹ́ celebrity, ṣe báwọn èèyàn máa ń ṣe transfer Nàìjíríà tí ò bá lọ, wọ́n ń pariwo lè wọn lórí náà. Transfer tó ju ti Lizzy yẹn wọ́n ti ṣe tó revert. There are so many things tó jẹ́ pé ṣé understand is it could be bank error or anything. But there's a difference between o fẹ́ jáyàn lólè àti pé mistake ìṣẹ̀lẹ̀. There's a difference. Number one, èmi ò tẹ́ mọ̀ pé ó máa ń lọ ní Ìdúmọ̀tà. Kí ló lọ ń ṣe ń bẹ̀? Ó sọ pé ó máa ń ṣìpù gbogbo nǹkan ẹni. Number two, nǹkan tó sọ pé ó fẹ́ lọ rà yẹn, ó lè rán ọmọ náà. Ṣé ahun nìyẹn ni? Ó fẹ́ kọ́ ọmọ yẹn jẹ́ máyé. Ṣebí button zip àti kìíní ló sọ pé ó lọ rà. You can easily send Àríkẹ́. Wàá tẹ̀ tún fún fọ́tò tó bá yẹ pé Àríkẹ́ sọ́dọ̀ gan lóòótọ́. Wàá tẹ̀ fún fọ́tò pé nǹkan tó fẹ́ rà lélẹ́yìí o. But you cover yourself, you went into Idumota by yourself. Pẹ̀lú adúrú nǹkan tó náà bá ti ṣe fún ẹ, kí ló ń wá káàkiri? Tó bá tọ̀ ẹ̀ tó fẹ́ lọ, you're a celebrity, you have to go everywhere with escorts. Why were you not going with your escort? Gbogbo nǹkan tó ṣe mẹ́yẹn, ó mú fúnra dání, má jẹ́ n parọ́ fún ẹ. Ó mú ìfúnra dání. Ókè wá fẹ́ lọ. Òun sunkún pé Tóyìn lọ sí Ìdúmọ̀tà. Ṣé Tóyìn ò mú escort ẹ̀ dání? Tó bá pọ́n ra ilé, wọ́n máa pọ́n ilé náà. Tóyìn took her escort. Tóyìn ò daṣọ borí. Tóyìn ò dẹ̀ ṣe reverse transfer. Ó tán. You take your escort. O fẹ́ ra nǹkan, ìwọ ló dẹ̀ fẹ́ lọ rà fún ara rẹ. Take your escort. But torí pé tó bá mọ̀ pé celebrity ni mí, wọ́n máa influence the price. Mi fẹ́ k'Àríkẹ́ kó jẹ mí máyé ahun. Ará ilé ahun ò lè gbádùn ara ẹ̀. Ahun àti ará ilé ahun kò lè gbádùn ara ẹ̀. Ìkànnì méjèèjì ló máa fọwọ́ mú. Èló ló máa fi rán Àríkẹ́. Àríkẹ́ máa lọ, ó máa ṣe nǹkan tó fẹ́ ṣe, á kúrò ńbẹ̀.
If you look at it very well. Ni wọ́n wò ìgbà tọ́kọ ẹ wá dé torí pé wọ́n ti question pé tọ́kọ ẹ bá dé bó ṣe máa jókòó nìyẹn rapati tó tẹ̀ ní ṣe bẹ́ẹ̀ ni pé máa yẹn wọ́ ti ẹni tì ìgbà tí láti wá dé ìgbà yẹn ló sọ pé ọkọ mi ti dé kábíyèsí ẹ káàbọ̀ ó ṣe wàá kára mọ́ pé máa yẹn wọ́ ti ẹni tì ló ṣe ó mọ̀ pé wọ́n wọ̀ ẹ́ behind the camera ló ṣe wàá mú kúnlẹ̀ sí ẹ káàbọ̀ ẹ ṣáàṣe kí ni ọkọ mi ti dé o fẹ́ máa lọ ìwà gidi nìyẹn ìwà gidi tóbìnrin máa ń hù nìyẹn tọkọ ẹ bá ti dé láti ibi tó lọ you will end the live chat go and attend to your family. Obìnrin gidi kò kì í ṣépè fọmọ sórí àwọn èdè tó máa ń pè Yorùbá ẹ ṣe kinní kan olórí burúkú ni ẹ má dá lóhùn tí Yorùbá ò bá dá ṣègbégùn ni ẹ ò mọ̀nà ọ̀lú ẹ ni. Now you can't borrow our culture. Now you dey complain say our culture no good. If our culture no good, why you still a Yoruba man tó gbé sílé? Ibi tí Lizzy ń lọ ni ọ̀tọ̀ níbi tó máa sọ fún yín pò ń lọ. Tí culture wa ò bá dá, tí lifestyle wa ò dá, you cannot see Igbo people that do that. So yẹn kọ́ ọmọ bo ni. Ó ti di Igbo mélòó ló ń raṣọ ló ń ralẹ̀ lọ́wọ́ rẹ̀. Igbo ara wọn ló máa ń báṣẹ. Yorùbá ló wà diversify. Igbo àti Hausa wọn hate ara wọn. Yorùbá ló máa ń flow láàrin gbogbo wọn. Yorùbá doesn't hate anybody. And if you know that you don't like this Yoruba, why are you selling their land for them? Why don't you go and sell land in Imo State? Sometimes kò yẹ ká máa kó wèrè mọ́ra. If you go to Igbo land as a Yoruba person, my dear, you cannot no parona. Why are you always painting Yoruba that they are bad? Go back to your own town, abi go back to your own this place so that you will. Ṣé báwo yẹn dá kí ló dé tó fi kúrò mẹ́? Àwa ò dá, we accepted ourselves, àbí? Bọ̀ orí ilẹ̀ wa ló ti ṣe rere náà. Ó ṣe rere nílùú. Ìgbà tí ìwà àtìyẹ́ ẹ̀ wà nílùú tẹ́jọ wà, ṣebí ebi pààyàn ni. Ìyẹ́ ò ṣe rere, ìwà àtìyẹ́ ẹ̀ jọ sí ìgbà ni náà. Bọ̀ ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ń dá fún ẹ? Ìgbà tó dé orí ilẹ̀ Yorùbá. That is it. Ó ti jẹ́ ó ti yó ń sìn. Ó wá ń wá bẹ́kúbẹ̀kú kiri. Olórí burúkú ni ẹ má dá lóhùn. Yorùbá ò dá ó kọ́ mansion sí Ìbàdàn. Yorùbá ò dá ó ní mọ́ọ̀lù sẹ́kọ̀ọ́. Yorùbá ò dá ó ní ṣọ́ọ̀bù sẹ́kọ̀ọ́. Yorùbá ò dá ó ń talẹ̀. Ìlú wo ló ti ń talẹ̀? Àwọn wo ló ní ìlú tó ti ń talẹ̀? Yorùbá ò dá ó fẹ́ ọkọ ọmọ Yorùbá. Kí ló tó lọ mú láti lu ẹ? Yorùbá ò dá ó sọ Yorùbá lẹ́nu ó tún pọ̀fọ̀ ó tún pògèdè ó tún lẹ́ẹ̀ni ẹ̀dẹ́ bíi pé ó tún lẹ́ẹ̀ni language ó tún lẹ́ẹ̀ni proverb ó tún lẹ́ẹ̀ni everything. Yorùbá ò dá English Nollywood wà mẹ́. Kí ló dé tó lọ síbẹ̀? Kí ló dé tó yẹ pé Yorùbá ló wá? Kí ló dé tó jẹ́ pé Yorùbá Nollywood ló wá? Kí ló dé tó lọ sí ibi tí English? You are milking the Yorùbá people. Gbogbo àwọn kọ́sọ́nà tó ṣe sọ pé ẹ torí pé Yorùbá ò dá ò talẹ̀ fún wọn. Tó bá mówó wá kí ló dé tó fi ń talẹ̀ fún wọn? 90% of àwọn èèyàn tó talẹ̀ fún àdénà Yorùbá. Ẹ bá mi bèrè lọ́wọ́ ọmọ àpọ̀dà yìí. Ọkọ ẹ ò kì í ṣọmọ Yorùbá. Orọ́mọ Igbo ń bẹ Igbo tó dá ló lọ. Look at the Igbos. Hey, go and meet them now.
why tó fi kọ́ra tó wá sọ pé kínní are you a tree sheep gbogbo ọjà ẹ ta gbogbo nǹkan ẹ kó lọ start kó lọ develop nílẹ̀ Ìgbò tí gbogbo ẹ̀ ò bá ní ohun mọ́ ẹ lórí. torí reason tó tílẹ̀ Yorùbá fi ń gbàbọ̀dé fún ẹ because o ti ṣe àṣemáṣe o ti jẹ ìwọ̀. mo máa sọ kínní kan fún yín sórí ìlú wa o ò lè méèkì ẹ̀ tán lórí ilẹ̀ wa kó wá máa sọ ọ̀rọ̀ òdì sílẹ̀ yẹn ilẹ̀ yẹn ò ní favour ẹ̀ mọ́. tí bá ṣe rí ẹnu mi tí bá fi sọ̀rọ̀ fún yín ẹ gbà á o. o ò lè wà nílẹ̀ Yorùbá kó máa ṣoríire. mo sọ fún yín tẹ́ bá rí àjálù tó ń jálù Lizzy ó ti ṣe nǹkan èèwọ̀ sílẹ̀ Yorùbá ni the same ilẹ̀ tó gbà ẹ́ tó kọ́lé tó ní mọ́tò tó ṣe kinní tó déyàn ńlá. the same ilẹ̀ yẹn ló ń sọ pé ilẹ̀ yóò dáa o àwọn èèyàn bẹ̀ ò dáa o ìgbà tó dé were you not welcome wọ́n fi àyè gbà ẹ́ náà ilẹ̀ yẹn fi àyè gbà ẹ́ kò ní ẹ́ lára ó dẹ̀ ṣe kí ni ó dẹ̀ méèkì ẹ̀ nílé ayé odò tó bá gbàgbé orísun ẹ̀ ó máa gbẹ dànù. this is why you are failing one failure over another one failure over another. no máa sọ your environment matters. that is why o ò lè pé ilẹ̀ ọ̀gẹ́rẹ́ kó ṣiṣẹ́ lórí anybody because you are not part of us. ó yá mú lè dádì ẹ̀ wá nílẹ̀ Yorùbá ìwọ kọ́ ló máa fi ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ṣépè fún irú àwa ẹ̀ tó máa ṣiṣẹ́ because you are not our blood. that's why you cannot understand us. bá a ṣe yí lórí tó bẹ́ẹ̀ la ṣe kóyàn mọ́ra tó. bá a ṣe yí lórí tó bẹ́ẹ̀ la ṣe accommodate àwọn èèyàn tó. ibi ata tí ń accommodate àwọn èèyàn ni àwọn ọmọ Ìgbò tó jẹ́ àjèjì tí ń sọ fáwa wípé àwọn làwọn develop Èkó tó gbọ́n ta spare part. àwọn ọmọ tó kú tó jẹ́ pé ní truck náà bá dé kú Èkó ilé níbi tá a kóyàn mọ́ra dé. o lè máa sọ̀rọ̀ sórí àwọn nǹkan kan wà èèwọ̀ ni nílẹ̀ Yorùbá. o lè máa ṣépè fọmọ o lè máa ṣépè fàrúgbó kó wá sọ pé wàá rọ́nà lọ kó wá sọ pé ayé ẹ̀ máa dá sí wo ayé ẹ̀ máa dojú rú ni. gbogbo ilẹ̀ ọ̀gẹ́rẹ́ babalábúlé tó o pè àdàbí tó o pè mo ń sọ fún ẹ o ò understand àdàbí o ò mọ nǹkan tó jẹ́ o kàn fẹ́ ṣépè ni. tó o bá ń sa bólógùn ṣe sọ pé kò sà kò lè rí bó ṣe yẹ kó rí. wọ́n gbé lé ẹ lọ́wọ́ ni kò yé ẹ o wá ṣì í lò. o ṣe títí ṣé àwọn Ìgbò ní babaláwo ni kó lọ bá babaláwo tiwọn. babaláwo ilẹ̀ Yorùbá náà ló ń lò ó tún ń pọ̀fọ̀ ìwọ ọmọbìnrin tún ń pọ̀fọ̀ ọ̀fọ̀ Yorùbá náà ló tún ń pa. òun sọ èdè wa òun jẹ oúnjẹ wa òun mọmi wa òun ṣe rere lórí ilẹ̀ wa ó dẹ̀ ń sọ pé ilẹ̀ yẹn ò dáa tó àwọn èèyàn yẹn ò dáa àwọn èèyàn tó accommodate ẹ Lizzy ó wá sọ pé ayé ẹ wá ń bàjẹ́ ó máa bàjẹ́ ni because àjèjì ni ẹ ò understand ni wọn ò dẹ̀ force ẹ wá ìwọ ló kó gángárà ẹ wá pé ibi yìí mo fẹ́ wà ibi yìí ló pay me. You saw every other option. You have the chance of marrying an Igbo man. Igbo ló dáa jù Ìyábọ̀ tó fẹ́ Igbo ṣèbó ojoojúmọ́ ló ń búlì Igbo yẹn Polo Igbo ló dáa jù they are good people Polo ò ṣẹ́ ojoojúmọ́ ló ń búlì Polo. I keep looking at you. You are still mixing it up. That is why you cannot find peace within yourself.
you are messing it up. Lásán ló rò pé láti ó sọ̀rọ̀ tó jẹ́ kó máa ṣorí burúkú ni. Lásán ló rò pé bọ̀dà Àlàtí ò sọ nǹkan kan. Gbogbo nǹkan tó ń ṣe typical Yorùbá ò ní dúró sórí ẹ̀ láti ṣe. Lizzy, wo bó ṣe ń live life ẹ̀, wo bó ṣe ń ṣe lórí social media. Yorùbá mélòó lórí tó ń ṣerú ẹ̀? Because kò lè, ìwọ àjòjì nìkan ló lè ṣe. Because they understand the implication. Nǹkan tó ń ṣe fún ọmọ kékeré yẹn tí ò ṣẹ́ yẹn, Yorùbá mélòó lórí tó ń ṣe. Ṣé o mọ̀ pé ibi tá a délé ní ìwọ ló bẹ̀rẹ̀? Ṣé o mọ̀ ṣá? Ìwọ ló jáde tó bẹ̀rẹ̀ sí gbé Tóyìn ṣépè, tó bẹ̀rẹ̀ sí ṣépè ní ọjọ́ tó bímọ sáyé. Ní Yorùbá, nílẹ̀ Yorùbá, àwọn nǹkan ìwọ nìyẹn. Ọjọ́ téèyàn bá bímọ, kò ṣẹ̀ṣẹ̀ tẹ́ni ẹ bá lè ṣẹ̀ tó bá gbọ́ pé ó bímọ. In fact, o gbọ́dọ̀ débẹ̀. Ọmọ bíbí yẹn, ọmọ tuntun yẹn, ó ti parí nǹkan tó wà láàrin. Ọjọ́ yẹn ni wọ́n jáde sórí pé ó ti jẹ̀kún mọ́yán. Àwọn nǹkan kan wà, Lizzy, èèwọ̀ ni nílẹ̀ Yorùbá. Àìjẹ́ bẹ́ẹ̀ ó máa nira fún ẹni, ò ní nísinmi. Ó máa dàrú ju bẹ́ẹ̀ lọ ni. Ìwọ tó ń dá sí òun nǹkan, Lizzy, nǹkan yẹn ò kì í ṣèyàn. Ìwọ tó ń dá sí òun sọ táyà sí lọ́rùn nínú àárín ọjà. Báwo ló ṣe fẹ́ ṣe ilé ayé tó fi máa mú ṣe mọ́? Ṣé orí jẹ́ wá sọ kíní kan fún ẹ tó wọ́n understand? Ṣé o mọ̀ pé kíní tó ṣẹlẹ̀ yẹn, tó bá yẹ pé Ìyábọ̀ Òjó ló dìídì ràn wọ́n pé kán jẹ́ sí òwò láàrin ọjà, ṣé o mọ̀ pé wọ́n ní ṣe? Ibi tí Yorùbá wá burú sí ni. In your head, you think Ìyábọ̀ is the one responsible for everything. Tó bá yẹ pé Ìyábọ̀ sọ fún wọn pé nǹkan báyìí ẹ bá yé lágbájá jẹ́, ẹ ṣe irú nǹkan báyìí fún tó bá ti dé, ẹ ṣe nǹkan báyìí, they will never do it. In fact, reason nìyẹn, nǹkan tí ò fi lè understand the culture wà nìyẹn. They will never support you when you are doing something. They will call you out when you are doing something bad. You used to think that because you have money, everybody is supposed to bow to you. Yoruba people will look at you and look at your money and say, go to hell. Nǹkan tí ò yé nìyẹn. When you are growing up, you thought that having money make everybody bow. In Yoruba land, people bow because they want to bow. Ó wù wọ́n ni, kàn fún ẹ níyì. Ó wù wọ́n kàn pọ́n ẹ lé ni. Táṣọ yìí ẹ bá dẹ̀ ti fàya, o ò lè ríran padà. Kò sí owó tó lè fi ríran. They will look at you and say, fuck your money. Ṣèbí ìgbà tó dórí fracasi tó ń powó lọ́sùn, tó ń hawó lọ́sí, kí ló ṣẹlẹ̀? Ṣèbó yẹ kó dúró síbẹ̀, kó máa gbowó, ó ṣàn fún wa lówó, ẹ ṣàjà máa support ẹ, ó ṣàn fún wa lówó. They themselves, they left. They said, fuck you, fuck your money. At first, everybody thought, you are the victim. Torí bó ṣe kó àlàyé. Wípé wọ́n fẹ́ bully ẹni, torí pé o ti wà richer than them, wọ́n lára ẹni, irọ́ ni. Kò sí nǹkan tó ṣe. But you thought money in Yorùbá land, ojú máa tiẹ̀, ó máa ti owó ẹ̀. Pẹ̀lú owó tó ní wọn jẹ́ sí òun ní ìdúmọ̀tà. They know you can afford that money. Ṣé mo? Jẹ́ kí nìyẹn. Ṣé wọ́n jẹ́ sí òun? Wọ́n sọ ẹ́ dólè ni. That is one thing about Yorùbá. Tó o tí you understand. It's not being bad. Ìwọ àtẹ̀yàn tẹ́jọ ní issue. Ṣé wọ́n jẹ́ sí òun? Do you think they don't know you can afford the money? But one thing about Yoruba, they hate you thinking they are stupid.
they hate to wípé wàá máa rò pé smart jù wọ́n lọ. My Yoruba people no dey like that o. Wípé gbọ́n jù yàn kan lọ ọlọ́gbọ́n dorí ẹja mú. They know they like that. Outsmarting somebody. Lizzie, you have problems, real life problems, victim mentality. O fẹ́ kóyàn jọ because of sympathy with lies. Oh, mọ̀ pé foundation tó bá kọ́ pẹ̀lú irọ́ ó máa crumble ni. Kí ló dé tó jẹ́ pé àwọn olórí kìíní tó wá join yẹn kí ló jẹ́ everybody ń sá lọ. Zikoff is with you because ó sì fẹ́ kó sórí bó ṣe fún ní màlúù. Nǹkan wedding ló fẹ́ gbà. Nǹkan títí tí òkè tí kò fò níṣẹ́ lọ́wọ́. So gbogbo nǹkan tó bá fún àtàṣà àlòkù àti gbogbo ẹ̀ inú ẹ̀ máa dùn ní pé let me still be tolerating this person. That's not loyalty. Ṣé Ìyábọ̀ fún anybody ní anything lórí social media? Kí ló dé táwọn èèyàn fi dúró tì? That is one thing you should know about Yoruba people. They don't care about how much you have. Ojú máa tiẹ̀ ó máa ti owó ẹ̀. Did Ìyábọ̀ give anybody aṣọ àlòkù? Did she give anybody anything? Ṣó pín owó for anybody? But why do people prefer Ìyábọ̀ to you? Àwọn question kan wà. Ó yẹ kó jókòó kó dáhùn fún ara ẹ̀. Why do people will post Ìyábọ̀? In fact, they will make sure that you pepper your eyes. They will make sure he pepper your eyes. Why do you think people will do that? It's very simple. Yoruba will see through you. But you think that, ṣe bó ti lówó lọ́wọ́, owó yẹn ló yẹ kó bá òfò. Bí àwọn ọmọ ìlú ẹ̀, not in Yoruba land. Wàá tẹ́, owó ẹ̀ gan máa tẹ́, owó ẹ̀ máa sáré. Your money cannot save you if you are a disgusting person with a disgusting spirit. Mo ń ṣépè fún ọmọ mo fi ń justify. You will never hear a Yoruba person say that. Àfọlórí burúkú Yoruba. Because they will understand the concept behind child or grandchild or elderly people. Ìwọ tó gbé ìyá Kwame, a 70-year-old woman, tó lọ tì mọ́lé, tó dẹ̀ ń galavant lórí social media. Wípé ìyá yẹn yàgbẹ́ bàrà nínú cell, tó dẹ̀ rẹ́rìn. Tó dẹ̀ rẹ́rìn. Ṣọlápé, do you know how we value? Kò sí nǹkan tó lè ṣe mọ́lé ayé yìí. Ṣé o mọ̀ pé ìyá yẹn kọ́ ló ṣẹ̀ ẹ́ o? Kwame ló ṣẹ̀ ẹ́ o. Ó dẹ̀ lọ gbé ìyá Kwame. Ó dẹ̀ gbé sí cell. Torí pé o fẹ́ kọ́ Kwame ní ọgbọ́n. Ó dẹ̀ sọ pé ìyá yẹn yàgbẹ́ bàrà ìgbà tó ń tì mọ́lé. Bóyá ìyá tí ò dé cell rẹ̀. Ṣé o mọ̀ pé the idea of police station Naija? Ó dẹ̀ sọ pé ìyá yẹn yàgbẹ́, ó dẹ̀ rẹ́rìn inú ẹ̀ dẹ̀ ń dùn. Ó wá sọ pé ayé ò ní bàjẹ́. Ṣọlápé, sórí èpè tó jù yẹn lọ. Ó lè wẹ̀ tó máa fi kú. Wàá ṣẹ̀sìn kú ni. Ṣọlápé, orí bó ṣe ń dè ló ṣe ń tú ni. Kò sẹ́ṣẹ̀ tí Kwame lè ṣẹ̀mí láyé. Mi ò lè cross boundary mi kí lọ fọlọ́pàá gbé yẹ. Kò sí. Àwọn èèwọ̀ kan wà. Ó mọ̀ pé èèwọ̀ ni nílẹ̀ Yorùbá. Ó mọ̀. Àwọn kókó wà. Èèwọ̀ ni ó gbọ́dọ̀ ṣe lóògùn ẹ̀. Kò sírú ìjà tèmi àti ẹ lè máa jà. Màá lọ gbé ìyá ẹ̀ arúgbó. Màá máa fi bẹ́ẹ̀ jà. Màá gbé lọ sí cell. Ọjọ́ yẹn ló ti jẹgun mọ́yán. Wàá máa léwu ní bá. Màá tó inú mi máa tún máa dùn pé mo ti gbé ìyá ẹ̀ yàgbẹ́ bàrà.
ẹ wò ya Gwamẹ́ ṣe ló ń sunkún ìyá yẹn sùn bẹ̀yẹn mọ́jú mi how many days mi ìrántí mọ́ tó bá lè dájú to that point Ṣọlá pé ilẹ̀ yẹn máa fail ẹ o ó máa fail gan-an ó máa fail gan-an àwọn kan wà èèwọ̀ ni èlò ló sọ pé o fún Kwame tó fi lọ gbé ìyá ẹ̀ téèyàn kan bá sọ pé mi mọ̀ bí ayé láti ní ìyá sáyé o tó bá sọ pé ìyá láti òun fún lówó òun wá lọ arrest ìyá láti how does that sound with you sórí nǹkan tó ti forí rù sórí nǹkan tó ń dùn mí ọmọ kékeré tó bí yẹn ni ìwọ lè má fi ilẹ̀ bá ọmọ yẹn máa fi ilẹ̀ sórílẹ̀ Yorùbá àṣesílẹ̀ làbọ̀ àbá o kò sí nǹkan tó gbé nílẹ̀ Yorùbá o kò sí nǹkan tó gbé nílẹ̀ Yorùbá ṣé o mọ̀ pé ìwọ o yá àṣà lò ní you don't understand the consequence that is behind it wàá ké Ṣọlá pé torí ẹ̀ mo máa ń sọ kinní kan má ro ta rẹ̀ ro tọmọ yẹn má ro ta rẹ̀ má ro ti láti ẹ̀yin ti gbé débì kan ro tọmọ yẹn torí by the time tí gbogbo ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ń fall ò ní mọ ibi tó fẹ́ dùn sí. ìwọ tó ń talẹ̀ kan no refund tó ń di wàhálà ìwọ ló tún sọ pé kó wá invest pẹ̀lú ẹ̀ àwọn tó invest pẹ̀lú ẹ̀ kí ló dé tọ̀hún tí ilé foundation kí ló dé tọ̀hún tí ilé foundation kí ló dé tó tí allocate ilẹ̀ wọn fún ṣebí àtẹ̀sí kọ́kọ́ àtàrà àwọn yẹn láti máa mọ̀ pé àwọn òṣìṣẹ́ lóòótọ́ where is California lọ́jọ́ tẹ̀lé o ti gbá wọn ti kúrò lórí ẹ̀ o tún bẹ̀rẹ̀ another jingle àwọn tí ilẹ̀ wọn ò ní refund tí o allocate ẹ̀ àwọn tí o tiẹ̀ tó fẹ́ gbowó padà tó fẹ́ kọ olódìgbà tó bá sanwó sand filling àwọn tí ò fẹ́ lẹ́yìn mọ́ tó fẹ́ lọ tà ó sọ pé ò lè tún tà padà why would people invest 19 yẹn náà tí àwọn yẹn wọ́n ń dalẹ̀ ní òyìnbó ni àwọn ń ka owó yẹn lẹ́lẹ̀ wọ́n wù àbí kì í ṣiṣẹ́ náà ṣe everything to build lórí raw is crumbling right in front of you ṣe ló ń crumble nǹkan tó wù understand gbogbo nǹkan tó ń ṣe Ṣọlá pé ọmọ ẹ̀ máa kẹsàn-án kó sọ accent jù bẹ́ẹ̀ lọ by the time tí wàhálà ẹ̀ bá dé wàá máa wò pé kí ló dé ta ló ṣe sórí nǹkan tí Yorùbá máa ń wò àtúbọ̀tán ni àtúbọ̀tán ó sọ ó pèdè kan ó ní ẹ tí Ìjẹ̀ṣà bá ti ẹ̀ rape ṣógbẹ́nu Ìyábọ̀ Òjó tó bá mú ọmọ ìyẹn tó kì í mọ́lẹ̀ tó defile bẹ́ẹ̀ ni it can happen to any child how will you feel oní so you would rather accept a rapist than doing the right thing and attack somebody that did the right thing. Kí ló dé tí o fi gbẹnu Ìyábọ̀ Òjó? If you are a mother, will you say even if Ìjẹ̀ṣà rape, ṣó gbẹnu Ìyábọ̀ Òjó? Tó bá kí ọmọ ìyẹn mọ́lẹ̀, will you have said the same thing? Kí ló dé tí ìwà Ìjẹ̀ṣà wọn ò meet látijọ́? Ó lè mọ̀ ọmọ máa fẹ́ meet ẹ ní ó mọ̀ pé kò yí sí nǹkan tó ṣe fún. He doesn't want to meet you. As he talk about you publicly, why do you don't jà fún? They don't want to have anything to do with you because they know the truth. You are just going to make their life worse. Ìjẹ̀ṣà is on the sex offender list. Kò lè lọ bí tọmọdé bá wà, bí a school, bí a playing ground.
ṣé Ìyábọ̀ kan ló rán lẹ́wọ̀n, ìjọba ló rán lẹ́wọ̀n, torí pé kí ni wọ́n rí pé ó jẹ̀bi nǹkan tó fi kàn. wọ́n dẹ̀ rí pé irú ẹni ní society ibikíbi tọ́mọdé bá wà, tó bá ń lọ síbikíbi tọ́mọdé bá wà, ó lè tún trigger ẹ̀ láti tó tún kinní yẹn ṣe. ẹ lè gbé lọ church kẹ́ gbé lọ kinní kan. Mo tẹ̀ rí fídíò kan tó ń sọ pé Pastor Genesis, tẹ́rí Pastor Genesis, èmi ò ní issue pẹ̀lú ẹ̀. He welcomed them back to church for child dedication. Ilé Ọlọ́run ni wọn ò lè tilẹ̀kùn mọ́ wọn. Ìjẹ̀ṣà ló máa ń wà dramatic pẹ̀lú gbogbo nǹkan to clear his name. Let you understand? Ilé Ọlọ́run ni church, wọn ò lè tilẹ̀kùn. Ẹlẹ́ṣẹ̀ gangan ló ń fẹ́ ní church náà. But the way Ìjẹ̀ṣà will be portraying the whole thing, yeah, rí pé gba microphone tó bẹ̀rẹ̀ sí nǹkan. Ìjẹ̀ṣà is the one doing every other thing. Rí kábíyèsí ò fún lóyè o, but wọ́n tún add he collected a chieftaincy title. The palace has to debunk that. Báwọn ò fún anybody lóyè. Nígbà wọ́n gbé mọ́tò fún torí pé àwọn mọ̀ pé ó ní ìdí mobility láti máa lọ láti máa bọ̀. I cannot blame Genesis for letting them do child education. That is what the church is meant for, to accept sinner. But any other thing Ìjẹ̀ṣà did in that church is by his own will. Is the one putting it like that, manipulating it like that, making it seem like it's nothing. Why don't you see that? I want to jà fún. Why have they not seen you? Why do they want to? They don't want to meet you. Because they understand that you are not fighting for them. You are fighting for yourself. But whereby using their name to go and fight. Sorry, Solape.